ǹjẹ́ oṣó ilé ẹ mọ́ bínú mi o, àjẹ́ ilé ẹ mọ́ bínú mi torí wọn náà jèrè kì í rínú gbomi sí. Àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà ẹ̀yọ́nú yín mò ń fẹ́ o, òwúlẹ̀ fún jí o, ẹ jẹ́ kí jí ayé kó fò mí dá o. Mo dé sórí ètò yín ètò gbogbo wa ọgbọ́n àgbà lórí ìkànnì yín ọgbọ́n àgbà tẹlifíṣàn. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀ mí, wọn ò ní bá wọn hèrà rárá débi wọn wà á mú hèrà tí ò lọ́mọ́nú wọn ò ní hé rárá. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tèmi ẹ̀ wá ní ṣubú débi tẹ́ dọ̀bálẹ̀ o, ayé ò ní rí yín mú. Kí mo mú wá sórí ètò tòní kí túmọ̀ lọ wọn ò yórúkọ padà o. Omilani Olúdáre Àrẹ̀mú láìfádà láìsọmọ bàbá tó ń pè léegun létí ń lẹlẹ́rẹ́ àdùbí òòṣà ńlá yín tí ń gbé létí fọwọn ẹlẹ́rìí agbélémọ̀ tó ń ṣe lóko. Èmi náà ni wọn ò yórúkọ padà o. Àrẹ̀mú ọmọ àdùbí àgbà akẹ́ ọ̀fẹ́ lẹ́rẹ́ àdùbí láǹdì. Àṣírí bíbò tó yanrantí mo tún mú wá sórí ètò yín léni. Ẹ wo ẹ mọ̀jà fẹ́ lójú, ẹ ti mọ̀ mí dáadáa, ẹ bá wa kọ aláǹgbá aláǹgbá adarí pọ̀n, ẹ bá wà tẹ́ ẹ bá ti rí ẹ pa. Àmọ́ o ẹ mọ̀ jẹ́ kẹ́jẹ̀ yọ lára rẹ̀, ẹ dàbí ọgbọ́n tẹ́jẹ̀ ò bá ti yọ lára rẹ̀ ó ti dàbá o. Ẹ wàá dì mú ẹ mú 1000 tó tuntun dáadáa, ẹ rí bọ̀ lẹ́nu dénú, ẹ rí bọ̀ dáadáa. Tẹ́ ẹ bá ti rí bọ̀ lẹ́nu dáadáa ẹ wàá gbé sápẹ́. Nígbà ẹ bá ti gbé sápẹ́ ẹ wò díndí atare kan, atare ẹ̀yin náà ẹ ní jẹ́ ó dín, ẹ wò díndí atare kan ẹ fi sí lẹ́gbẹ̀ẹ́. Ẹ wá bá wá èso wéré ń jẹjẹ oyè ó ti yé yín, èyí èso ojú ológbò. Bẹ́ẹ̀ bá ti wé èso wéré ń jẹjẹ wọn ẹ dàbò lórí dáadáa. Nígbà bá ti dàbò lórí ẹ wàá jó, ẹ jó tán bám tó bá ti jó tán ẹ mú ẹ̀dá sójú ọlọ, ẹ lọ dáadáa kó kúnná. Nígbà ò bá ti kúnná tẹ́ ẹ ti lọ lójú ọlọ, tẹ́ ẹ ti lọ dáadáa tó kúnná, ẹ wò ẹ bá wádùn kékeré kan ẹ dà sí, ẹ rọ sínú rẹ̀. Bẹ́ẹ̀ bá ti rọ sí ọtí lẹ́mọ̀ fi lò láràárọ̀. Bẹ́ẹ̀ bá ti ń lò ẹ ṣàdúrà sí i. Àṣírí mi lágbájá ọmọ lágbájá ò gbọdọ̀ tú. Fúnra àìrídìí òkú àìrídìí ọ̀sà àìrídìí ọmọ ń gèrègèlè, ọmọ aráyé ò gbọdọ̀ rídìí mi. Ẹ bẹ̀rẹ̀ sí lò, ẹ ní lò kọ́nà mọ́ ṣe fún yín, ẹ ní lò káṣírí yín mọ́ bò. Là lò bó ti jẹ́nu. Ẹ wo èmi náà ni o, Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ àdùbí láìpádà láìsọmọ bàbá tó ń pè léegun létí ń lẹlẹ́rẹ́ àdùbí òòṣà ńlá ni mi ti ń gbé létí fọwọn ẹlẹ́rìí agbélémọ̀ tó ń ṣe lóko. Àrẹ̀mú yín rèé o, eléèmọ̀ ṣe dìde àgbà akẹ́ ọ̀fẹ́ lẹ́rẹ́ àdùbí láǹdì. Ẹ ṣé púpọ̀, iná ò ní tọ́wọ́ yín.